ara ni mo jẹ́ lórúkọ ayé èrò ni mo sọ lórúkọ àwọn ìyá mi òṣòro mọ̀nìfìà agẹrẹgẹrẹ ni mọ̀ọ́rún lórúkọ àwọn ògbóni bí mo ṣe wá bọ̀ lónìí ikú pa ọ́ lónìí ló gbọ́jọ́ kú rẹ̀ bẹ́ẹ̀ mo sọ fún ọ bẹ́ẹ̀ mo sọ. ẹbí bọ́ọ̀lù wọn ní kújà ikú lẹ́bí àlàdé pa. ìwọ. ọmọ mọ rẹ wá. àwọn tó ń lọ wọ́n sọ fún ọ ni. pé kí ni. àwọn akọni ní ìlú yìí akọni bẹ́ẹ̀. ẹbí àlàdé kì í mọ àwọn jáde. irọ́ lọ gbá tó o bá ń pa wọ́n lẹ́wọ̀rọ̀ o ò lè pè mí o ò lè rí pa torí pé mo mọ̀rúkọ kú o ò lè pa mí kú ò ní pa mí lẹ́wọ̀rọ̀ torí agbáyé mọ̀rẹ́ fẹ́ tẹ lórúkọ kú àrùn abasọ́mọ̀ làbúrà sùn lórúkọ àrùn mo mọ̀rúkọ ọ̀sàsí kò sí tí ó fi ṣe mí ikú parí jẹmọ́sẹ̀. ara rẹ eré kí ni. ó dáná bá wa. òun ọ̀bọ sẹ́lẹ̀. ẹlẹ́jọ̀ wá bá wa ìwọ́n tó mọ̀ dáná lẹ̀. èyí ló lọ pa. níwájú mi àlàdé. bẹ́ẹ̀ mo sọ fún ọ bẹ́ẹ̀ mo sọ fún ọ. ikú ayé o. n ò bọ mú lé. inú wọn ò mọ. bí ọfíìsì mi náà dọ̀ funfun mi ò bẹ̀ lọ́wọ́ tó fún ọdẹ adéjìtì wájú wà pẹ̀lú oníkọ́mẹ́kùn méjì mo ti fún káwọn ilé ìlú yẹn gbẹ́nu. jẹ́nu ẹ sọ̀rọ̀ Oòduà Ọlọ́tun Ọbàtálá Basọ̀run Àjàká Ajẹgẹtẹ́rẹ́ Ẹ̀kúnfọ̀ Ọ̀rọ̀yàn ojú ọjọ́ sọ̀tọ́lá báyìí bẹ̀rẹ̀. ẹnìkan ìságíjọ lọ́gbẹ́ nìkan tàdà lọ́tún ìlú ara ló pa. pápá ẹnìkan torí wẹ́rẹ́wẹ́rẹ́ kò kúkọ́. ọ̀yọ́ pálásẹ. bọ́ọ̀lù rẹ̀ kẹ́jẹ̀ gbẹ lára ẹ̀. lára ta ni. ilẹ̀. ó gbẹ tì. pẹ́lẹ́. ó gbẹ tì. kí ni tó ṣe ọ́. àwọn ẹjọ́ jẹ́ kọ́ ọ̀bùn rẹ̀ dàgẹ́rẹ́ kí ló ṣe láyé. kí ni àwọn ọmọ ìrí. kí ni sẹ́yìn rọ. wèrè ń sí ọ ni. sírarọ ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀ tatu. bẹ́ẹ̀ni kò yí ọ ni. ọmúra mi wá. mo múra rẹ wá. ọmúra mi wá. bẹ́ẹ̀ni mo sọ fún ọ. èmi àlàdé. ọmọ pé bọ́mọdé bá dárí sapá apá máa pa ni. bọ́mọdé dárí sọ̀rọ̀ kó ìrókò kó. bọ́mọdé rẹ dárí sorúrù oko láti rùkú rẹ wálé. oko ńlá ní sálàǹgbá gbèsè. òjijì la gbọ́kú aró. òjijì la fọwọ́. òjijì la gbọ́kú rẹ ní ìlónì. bẹ́ẹ̀ mo sọ bẹ́ẹ̀ fún ọ. bẹ́ẹ̀ mo sọ fún ọ. bẹ́ẹ̀ mo sọ fún ọ. bẹ́ẹ̀ mo sọ fún ọ. ọkàn mi lẹ́wọ̀. níwọ. ọkàn mi lẹ́wọ̀. níwọ. bẹ́ẹ̀ mo sọ fún ọ mo dúró tí ọ ni. àrífẹ́ ta ni. mo pààyàn oníkọ́mọ́kù. ó kú olórí àlefa yìí lónìí. lẹ́mi àlàdé. ikú ni ó gbẹ kó mẹ. ọba àgbáyé lèmi àlàdé jẹ. ìwọ dà. èsù ló ládé orí mi. ìwọ ń dà. adé àgbáyé ló ń bẹ lórí èmi àlàdé. adé ń dà. adé òun ẹni. ó yẹ pitú fún mi kó jẹ́ ń rí. ó yẹ. dáná ogun fún mi kó jẹ́ ń bọ̀ ya. tó bá yẹ pé tó ọwọ́ mi ni. iye kí ni ṣe rẹ. wọ́n ti ibi pẹlẹbẹ wọ́n fi mọ́ lẹ́jẹ̀ fún ọ. níbo. ikú o. níbo fúta ni. ikú o. fúta ni. tó o bá lọ kọ̀kọ́ dẹ́. fúta ni. ikú o. ẹ kẹ́kọ̀ọ́. ìwọ mọ̀ pé bó o bá ròdò mo fẹ́ kó o bọ̀. ìwọ níwọ. ilé o. alábọ̀ká. kí ni. pété ọwọ́ rẹ jẹ́ rí ọ. pété ọwọ́ rẹ jẹ́ rí ọ. ìwọ mọ̀ pé. níta ni mi. kí ni.